Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. I congratulate the winner of the APC presidential primaries, Asiwaju Bola Ahmed Tinubu, for his victory. I didn't hear you clap there. His emergence as a flag bearer and presidential candidate of the APC is a testament to his significant contributions to the cause of the Southwest, as well as his labor towards the formation and establishment of the APC, as I've said in times past. I therefore extend best wishes to him as he proceeds on the campaign trail towards the 2023 general election. Asiwaju Bola Tinubu shugaban Yarbawa gaba daya. Oshigongo Omoyoba, Tinubu ayamma sallama jagoran Yarbawa daya. Oshigongo Omoyoba, Ahmed Bola yayi kokari lokacin sa da tarin dukiya. Oshigongo Omoyoba, Lagos Ogun Ondo Oyo, Oshin Ekiti gaba daya. Oshigongo Omoyoba, Yemi Oshibanjo na ciki yana kishin mai gaskiya. Oshigongo Omoyoba, Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshigongo Omoyoba, Ebe kulli Amosu na ciki, Kayode Bayomi na ciki. Oshigongo Omoyoba, Ambode shi ma yana ciki, Isiyaka Ajimodiyaka. Basho na kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshigongo Omoyoba, gwamnan Lagos mun gaida kai, a yakin nan kai gaba. Oshigongo Omoyoba, ga Abdurrahman gwamnan Oshun Haribi Sola ban bar shi ba. Oshigongo Omoyoba, kun taimaki 'yan Najeriya. Ọlọ́run bá mi nú jẹ́, Ọlọ́run bá mi nú jẹ́, Mama jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run bá mi nú jẹ́, Ọlọ́run ti ṣèyí mo dúpẹ́, Ọlọ́run ti ṣèyí mo dúpẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run ti ṣèyí mo dúpẹ́, Ọlọ́run kò tì mí nínú, Ọlọ́run kò tì mí nínú, Alíkì ọmọ ìjọ́dún ìjìgbẹ́, Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi, Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya. Bana mun yi wa malfa jana'iza na madi. Ayọ̀wúnú ṣúná tí òun àjẹ́ o. Ilé ayé fàájì ni o. Ọgbà ìlàyé tó ṣe sọ́mọ́ tí ó yá. Ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo. Abdallah Shaja, Otile. Ushemala no Lautu, Olayapa.
ẹsẹ̀ yan mi ra dandan èmi tó lè kọ́ lẹ́nu ìgbà rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmú bàrò di ẹni rẹ̀. Abíọ́dún ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. Ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀ àǹjù wọn ò ṣe mí lẹ́jọ́. Ọ̀dẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ ọ̀tá mi mo lọ. Mo lọ ọ̀tá mi mo lọ. Ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ kú kẹ́kú máa rìn nínú ìgbó. Ìṣẹ́ já kẹ́já máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ ọ̀tá mi mo lọ. Mo lọ ọ̀tá mi mo lọ. Kíyọ̀ mi èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára bí o. Àwọn aṣọ tó dáa. Ajang toda, agbádùn ara mi máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti ìṣòro. Kíyọ̀ mi ṣàmú bàrò ní ìdájọ́ bàbá bùsí. Ẹ wò fọwọ́ dèrò tẹni kankan wọ́n síbí o. Ìsọkúsọ tó ń wọ́n kan mi sọ o. Ayé ṣáta pẹ̀lú ẹ̀ṣù ìrọ́ní o. Ètekéte tó ń wọ́n kan mi sọ o. Yọ̀mí. Ṣebí sínú tẹ́yìn ló fi bá wọn lò. Ó máa hùwà ìdá sílẹ̀ o. Ó máa hùwà ìdá sílẹ̀ o. Wàá gbẹ̀yìn lọ sí wọn. Ìwọ bá gbẹ̀yìn lọ sí wọn. Ó máa dára ìyanu fún wọn o. Nine poor, beyond no grace, so nine poor, beyond no grace, nine poor. Aya olè là ń gbà, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Aya olè là ń gbà Yọ̀mí, kò sẹ́ni tó lè gbọ́mọ lẹ̀. Kò sẹ́ni tó lè gbà ìyàwó tí mo bá fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Yọ̀mí, kò sẹ́ni tó lè gbà ìyàwó tó fẹ́ náà, èyí tó ṣì fẹ́ràn mi ni. Tẹ̀sẹ̀ gbéyàwó lẹ̀ fúnlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe, hete. Face TV was Swoby.